ATV promotion ni ó ṣe bẹ́bẹ́ báwẹ̀ ní àmúdàlà tó wá sílùú London lórí wákàtí ìrẹ́lẹ́gbẹ́. Bọ́lára láyé sọ Bọ́lára entertainment èèyàn tàwẹ̀ ní ọgbàwẹ̀ ní àmúdàlà tó wá sílùú London lórí wákàtí ìrẹ́lẹ́gbẹ́. Ẹ̀yin sí London ṣe ti Àwẹ̀ní ti dé sí London pẹ̀lú àwọn ọmọọṣẹ́ mi àti dèrò ẹ̀ṣẹ̀. Ó ti dé o, Àwẹ̀ní Oníwákà ti dé o. Kàṣàgbọ́à ló balẹ̀ sílùú London níbi tá a ṣeré fọmọdé a ṣe fáwọn àgbàlagbà ṣe kinní yẹn fún ọjọ́ ẹnu oníkànlá àti gbọ́ pọ̀n. Àwẹ̀ní Oníwákà káàbọ̀ ó máa láòdù gan ni o. Gbogbo United Kingdom ẹ kú àmójúbà o. Àwẹ̀ní Oníwákà aya professor. Gbogbo United Kingdom ẹ kú àmójúbà. Àwẹ̀ní Oníwákà aya professor tún wá sí tó jọjú tó kílẹ̀ tó nílẹ̀ ṣóhun lákòdé bíbà lọ́kàn èyí ti London ṣe ti ń múra láti jó èyí ti Birmingham ṣe ti ń múra láti jó èyí ti Nottingham ṣe ti ń múra láti jó ẹ̀yin Liverpool ṣe ti ń múra láti jó Manchester ṣe ti ń múra láti jó àti dé o àdúpẹ́ fún Ọlọ́run ọba alhamdulilayi Àwẹ̀ní àtàwọn ọmọọṣẹ́ àti dé bárakàtú wà ń bí everybody wà ń bí àwa sí London àwa ṣe kíni àwa ṣiṣẹ́ ajé wa àwa kọ. Àwẹ̀ní Oníwákà olóhùn àrèrè ṣẹ́yìn náà ń gbọ́ bó ti ṣe ń ṣẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ lára ẹ̀ náà nìyí o. Àyàbélò ẹlẹ́wù wọ̀nyí London ẹ máa gbà. Ẹ̀gbọ́n mi máa láṣíwájú aṣíwájú ọ̀kan tàgbà o aṣíwájú ọ̀kan tàgbà ọmọ wo ìrà kó má bà rẹ ẹrúkẹrù ní kẹ̀kẹ́ ń sọ kò ní burú fún ẹ kò ní burú fún ẹ débi àìníròwó jẹun kò ní burú fún ẹ débi àìníròwó jẹun ẹni burú fún ẹ débi àìníròwó jẹun wọn láṣẹ ìṣàmọdún àṣepúpọ̀ ọdún láàyè o gbogbo ẹbí ní kí ẹ wọn láṣẹ ìṣàmọdún wá ṣe púpọ̀ ọdún la. Gbogbo United Kingdom ẹ kú àmójúbà o. Àwẹ̀ní Oníwákà aya professor. Gbogbo United Kingdom ẹ kú àmójúbà. Àwẹ̀ní Oníwákà aya professor tún wá sí tó jọjú tó kílẹ̀ tó nílẹ̀ ṣóhun lákòdé bíbà lọ́kàn èyí ti London ṣe ti ń múra láti jó èyí ti Birmingham ṣe ti ń múra láti jó èyí ti Nottingham ṣe ti ń múra láti jó Manchester ṣe ti ń múra láti jó àti dé o àdúpẹ́ fún Ọlọ́run ọba alhamdulilayi Àwẹ̀ní àtàwọn ọmọọṣẹ́ àti dé bárakàtú wà ń bí everybody wà ń bí àwa sí London àwa ṣe kíni àwa ṣiṣẹ́ ajé wa àwa kọrin. Alore TV Alore TV nílé nílò kórè ẹ máa wò ó ètò tó kọ́ni lọ́gbọ́n ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé ẹ máa wò ó ẹ máa wò ó Alore Alore ẹ máa wò ó ẹ máa.